ti goke agba ebe di faso ofi gbarada o orisun asa ati ise akuko gagara oke ogun adupe ori wa san wa sire ise ti goke agba ebe di faso ofi gbarada o orisun asa ati ise akuko gagara oke ogun adupe ori wa san wa sire ekunle nla kara le carbon la shorona ta ba ti rura eni ti pe eku ati nla kira eku bojo ojo se ri ni bi gbogbo te tin gbo mi atoto arere bojo nro eyoko won ike eyoko wa ma pa kan ri kese eyekeye mama ke mo awoko mi gbode akola ole olukumode mo fe so didun loro agbe lo la ro aluko lo losun iran le keleke ni kefunana Yoruba lo lasa to rewa julo laja nla aye asa wa ni gbogbo aye ngbe laruge ni ara asa lati yose isedale ilu kankan arodida ni se won ni egba alake egbe alara omo ogun modede ni won ni igba fifi ni se isedale oyo iran fulani ni figi daran ise yan arolu bibi to je pe burin to janu lo ilu eyo kiki aponle lori irun aso yun ti gbogbo aye pe ni aso ofi ni kan bi àádọ́ta ọdún lẹ́nu ìgbà sẹ́yìn ni àwọn baba ńlá wa ti ń ṣiṣẹ́ aṣọ òfi gbérere ṣe aṣọ òfi gbayì ó gbẹ̀yẹ láàrin àwọn ọlọ́lá gbogbo lásìkò tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí oríṣi aṣọ mẹ́ta ló wà tó gbajúgbajà táwọn ènìyàn ń wárí fún lára wọn ni aṣọ sanyán aṣọ ẹtù pẹ̀lú aṣọ àlárí ó rẹwà púpọ̀ ó sì máa ń dáwà ènìyàn yọ ló fa sábàbí táwọn àgbààgbà Yorùbá fi máa ń sọ wípé sanyán ló lórí aṣọ àlárí ni bàbá ẹ̀ wù kí irin tó di omi rin ojú alágbẹ̀dẹ̀ rí tó kí ẹ̀gbọ̀n òwú tó di alábọ̀rùn aṣọ ìmúròde ojú àwọn aláṣọ ń rí ohun yìí di bíi dẹ ṣé ọkùnrin tó ń sun rárá fọkùnrin akọ iṣẹ́ ló kúkú ń ṣe iṣẹ́ aṣọ kì í ṣe iṣẹ́ ìkanjú rárá ènìyàn tó bá rojú kò lè ṣiṣẹ́ aṣọ ìlú òkè arabarí bíi iṣẹ́ ń bẹ nídìí aṣọ òfì jankan gbé iṣẹ́ tí kì í fààyè sílẹ̀ fẹ́ni tó ń ṣe rárá abálájọ tí iṣẹ́ aṣọ fi ń da gbogbo àkókò iṣẹ́ ọlọ́pọ̀lọ́ pípẹ́ ní iṣẹ́ aṣọ òfì dàgẹ̀dẹ̀ lùgbé ènìyàn ò lè ṣiṣẹ́ aṣọ òfì rárá bí ọpọlọ bá kùn díẹ̀ gíngín tó bá débi iṣẹ́ aṣọ òfì á jáfáfá á ṣiṣẹ́ débi tó máa múná dóko iṣẹ́ aṣọ òfì á máa múni jáfáfá ó máa ń kọ́ èèyàn bá ṣe ń yára ṣe nǹkan tẹ bá rẹ́ni tó ń ṣiṣẹ́ aṣọ òfì tó tún ń fà bí ìgbín ìlákọ̀ aláṣọ bẹ́ṣọ ẹnirú wọn iṣẹ́ aṣọ òfì á máa múni ní ìrírí tó tóbi ọkàn òjọ̀kan ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésí ayé ni wọ́n máa ń jíròrò nílé iṣẹ́ aláṣọ òfì tó èèyàn bá mú níbẹ̀ sódì ìwọ̀ ayé rẹ̀ ó lè mú kí olúwa rẹ̀ ó má ṣìnà iṣẹ́ àpàrònú rẹ̀ ní iṣẹ́ aṣọ òfì tó èèyàn bá ronú kúrò nílé tó bá dédi òfì á fi ronú ẹ̀kọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ àpárá ohun àwàdà tó máa ń mú kára ẹni ó yá gágá túraká ṣiṣẹ́ tó bá fẹ́ ṣe institution of learning ìdí òfì jẹ ọmọ tẹ kọ́ lẹ́kọ̀ọ́ ilé tí kò bá gbọ́ ẹwẹ́ ìdí òfì kankan ẹ̀dù sí proper traditional education wà níbẹ̀ ọmọ tí wọ́n fi sídìí òfì tí kò bá gbọ́n bí wọ́n fowó ràn lọ kámbẹ́rẹ́jì yóò gbowó olùgbò ni ilé ìrónilágbára nílé iṣẹ́ aláṣọ ibi tí wọ́n ti ń sọ mọ́dà kíkan ju ẹni nídí òfì iṣẹ́ aṣọ òfì a máa mú rẹ̀ pọ̀ wà láàrin àwọn tó ń ṣe aṣọ òkè a máa fìfẹ́ gbilẹ̀ láàrin àwọn òṣìṣẹ́ àǹfààní iṣẹ́ aṣọ òfì pọ̀lọ̀ jàǹtìrẹrẹ káka díẹ̀ ká dákẹ́ ni báyìí ni àwọn babaláwa wa ń ṣe ìṣiṣẹ́ náà bọ̀ títí tí òjò ìbùkún olúwa sì ń rọ̀ sí wẹ́rẹ́wẹ́rẹ́ lórí iṣẹ́ aṣọ fún wọn iṣẹ́ yìí sì ni ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe tí wọ́n fi ń káyé wípé dìgbò ṣe kí olúwa ọba kó bá wọn ṣàmójúkúrò níbi àṣìṣe wọn mo tọrọ fún wọn nítorí orí àjẹǹjẹ tán tí wọ́n wà kalẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọ wọn ìgbòkègbodò iṣẹ́ aṣọ òfì òkúkú dúró tó fi di oṣù kejì ní ọdún 2001 láfẹ́fẹ́ ńlá bẹ̀rẹ̀ sí ní fẹ́ bó ṣe ń gbé lọ́hùn gí nínú oko tó jù sáàrin ọ̀nà ọ̀dà ọjà bẹ̀rẹ̀ sí ní dá wẹ́rẹ́wẹ́rẹ́ tó fi di inú oṣù kẹrin ọdún 2001 ní iṣẹ́ aṣọ òfì bá ṣe wẹ́lo nítorí àjàkúbadì iṣẹ́ tí àwọn ènìyàn ń ṣe nígbà náà títà ríra ọjà aṣọ òfì dákẹ́ rọ́rọ́ kí omi adákún lẹ́kún ibi bá gbalé kankan ìṣẹ̀lẹ̀ burúkú ńlá ọ̀hún ló mú kí àwọn ènìyàn sá kúrò nílé lóníkálukú bá ń sáré kiri kíjokíjo ọ̀pọ̀ ènìyàn ló da aláàbò ara dòní ọ̀kẹ́ àìmọye ènìyàn ìṣẹ̀lẹ̀ ọ̀hún rán lọ sí ọ̀run àsante níbi tí wọ́n gbé ń wá jíjẹ mímu kiri ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mú kí ìwà ọ̀daràn gbọ́kùn nígbà náà gbogbo ewúrẹ́ ilé lórúkẹ́ oyin
awon nile o le sun ki won fowo ro ri nitori ki awon aje loju onile ko won ba se won lohun baba o le seto lori awon omo re mo isele yi lo mu ki oko odi bintin loju aya a o ni riru isele yi mo lagbara oba wa idu loke kokoko ni buru titi ko ma kan ni kan mo ni eni ti o kun la o mo ise aso ofi lo duro iwadi mo ijile o duro ise ni se nlo ni kikan kikan bi awon eniyan se sa kuro nile to awon akoni kan be ti o sarara ti won sise tosan toru ki se aso ba le pada sipo baba wa lara pe kan gun e are gbe aso ofi ka fata mo ki yin o akala ma gbe oni sare legberun odun laye baba wa ke pe kan rin kese baba mi alaji taiwo ariwo ola alada mosiu di mara ajo oloye lukman ojule alagba kazim adewi comrade ismail omo elesin awon leji ka ti o je keru o jabo awon le atatata mo lekan igba to dinu osu kesan ni odun 2005 ni oluwa baba pase irorun ti origun mererin ile seyin ni oluwa baba so wipe ibukun ojo won ana ti awon baba nla yin ti toro lori ise aso afe ko ma se mo yin lara ojo ibukun ohun to su lo roro pale mama je o da laye laye ati dupe ore to se fun wa oluwa ambassador alhaji said adisamo belerebe ati alhaji abdulrauf mustafa saru adupe o fun oluwa ba to fi se saba bi ajinde ise aso ofi pelu awon eko eyan miran itan le gbagbe awon mejeji laye nibi ajinde ise aso ilu oke ni kete ti asiri aso ofi tu awo awon lo tu si ni won ba pariwo wipe mo ro mu bo nibi mo gbe sare kiri aye wa ba mi je ni kete ta aso ofi ti dide owo roba ti won pe ni crates ni won fi tu si aso ofi se owo akoko ti won fi mu so jakan loruko owo ohun je feran owo kan to ni kun die bintin to mi ogudo da si ti won ba ti fi mu so igbokegbodo ise aso nlo ko duro tita rira oja aso n gbera so titi to fi dinu odun 2007 ti won yi owu ti won fi hun aso po owu jakan ro mu mo owo onike ti won pe ni kornu padira o laarin awon owu ti won fi sise aso ofi leyin aso supernet akoko ba gba oruko latagba lai ile ise omo belerebe ni gbogbo enu to ti sa lo si kutu wenji ba n pariwo wipe ile koko ni tagbe ise aso dohun imusagbara ati olori eto oro aje nile iseyin odinigba eyan to ti kawe gboye mo jinle ti won si ti sin ruulu nile ise aso ofi n gba sise lodun aimoye onise owo to ti nise lowo lo tun ba awon onise aso ofi sise won ogunlogbo eyan to ti korojo latara ise ibukun ti mo n polongo re fun gbogbo mutumuwa se oloju kan ki yin lohun ogunkun be ninu awon eyan ti won benu atelu si aso nitori ipo ti su won eyan lo sawon ilu nla ke lo wo bi awon eniyan se sanan ni nitori jije mimu aimoye graduate nile oniwe iroyin lo wo rakutukutu ti won di kukudi kaka pelu iwe eri won labiya nitori ipe won wa sekiri opolopo lo ti rin ni titi ti bata ti je mo lese koda o wa se omo odo kori se ri ipe ti wa tope foluwa nile toni to mo tabani a onile ise nla ni seyin a ja wipe aya alaimore ni alekun re ni kẹyẹ ka maa bẹ oluwa ko se okiki aso ofi ti kan kaakiri agbaye gbogbo ibi ti won ti n sayeye ni won ti n wọsọ ilu oke iwolu aso ofi ti bu aya ju wipe ka maa wọ nibi ayẹyẹ fi safi aye lasan lọ oriṣiriṣi ohun mèremère ni won n fa aso ofi se ki n ka diẹ ki n dakẹ lara won laga ijoko wa wọ́n faṣọ ofi ṣe àpamọ́wọ́ tí àwọn olóyìnbó ń pè ní handbag okùn ìmúṣòkòtò tí wọ́n ń pè ní belt ara ẹ̀ ló wà ìwúlò aṣọ ofi kùkò ìtàn o wọn a máa faṣọ ofi ṣe bàtà abẹ̀bẹ̀ ìfẹ́ra gan ò gbẹ̀yìn ṣe ti wá rí i pé olúwo bá ti mú sí aṣọ ofi lọ sí ìpele gíga ọba ìdùmàrè òní jákọ́ wálẹ̀ mọ́ láéláé níṣe ni ẹ sàmí ẹ̀ wìtìwìtì ìgbà tó di inú ọdún 2016 olúwo bá mú iṣẹ́ aṣọ ofi lọ sí ìpele gíga ìjọba ìpínlẹ̀ ọ̀yọ́ tẹ́ ọgbà iṣẹ́ aṣọ ofi lábẹ́ ẹ̀ka tó ń rí sí ètò ìròyìn àṣà àti ìgbafẹ́ ní ìpínlẹ̀ ọ̀yọ́ lábẹ́ alákòóso tóyèsí arúlógún ni wọ́n bá pe gbogbo ènìyàn jákèjádò àgbáyé kí wọ́n wá kó aṣọ ofi jáde bíi ọmọjọ́ mẹ́jọ lóòkọ̀lóòkọ̀ àti ọ̀tọ̀kùlú ló péjú síbi ìsẹ́yìn níbi ayẹyẹ ìgbafẹ́ àgbáyé tí wọ́n fi sọrí aṣọ ìlú òkè ìgbìyànjú àwọn alákòóso iṣẹ́ aṣọ ofi ò dúró
òun lo sokun fa ifilọle ọjà aṣọ àgbáyé nílùú Ìsẹ́yìn ní ọdún 2017 tọmọdé tàgbà alẹ̀ yìí mo kí wa wípé a kú oríire aṣọ òfin ti gbẹrẹjẹ jígẹ ó ti digi araba tẹnìkan ò lè fìbínú hu olùwọba ó máa múṣẹ aṣọ sún síwájú sí lọjọ ayé gbogbo lórúkọ bàbá wa adékunlé àjàó ajínaṣẹ mo ṣe kábíyèsí fórí adé ìgbìmọ alákòóso àti gbogbo ọmọ ẹgbẹ aṣọ òfin akọlá ọlẹ olùkùmọ mo ń kí gbogbo ọmọ bíbí ilẹ sẹyìn wípé ọdọọdún làárọ rogbo ọdọọdún làárọ hùsá ọdọọdún làárọ mọbì lórí àtẹ ọdọọdún ní sàpò rúwé tọdún bá dún gbèrègbọn máa òtútù wáyé olùwọba kó jẹ ká máa rọ ohun tó tuntun gbèsè níbi iṣẹ aṣọ ìlú òkè. ìsẹ́yìn ti gòkè àgbà ẹbẹ ní aṣọ òfin gbàràdà o orísun àṣà àti iṣẹ àkùpọ̀ gàgàrà òkè òkun adúpẹ́ orí wa sàn wá sí rẹ̀. ìsẹ́yìn ti gòkè àgbà ẹbẹ ní aṣọ òfin gbàràdà o orísun àṣà àti iṣẹ àkùpọ̀ gàgàrà òkè òkun adúpẹ́ orí wa sàn wá sí rẹ̀.